Ire mi dé o mọ̀mọ́ gbọ́dọ̀. Àyìndé ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olórí ọmọ ni. Okú ọdún okú ọdún mo lọ sí kúyè dùn. Okú àṣeyẹ ni okú ayẹyẹ orí kádùn o. Ayọ̀mídé o mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Idris mo ló gbó bí olúgbógbó tí ń gbó Olúwa dá mi lọ́lá wà á gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ó wá nípa ọ ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ipẹ́ lọ́lọ́hùn ọba. Òhòrè gangan Abíọ́dún o ìyá rẹ ló gbé mi wá bí o. Iye ẹwà Oriki adé ló gbé mi wá. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wá bá ń kọ́ ọmọ mi dáadáa. Àrídùnnú mi ni ọmọ alálùbáríkà tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Àyìndé ẹlẹ́yinjú ẹgẹ́. Wọ́n á bí wà tútù bí àdàbàṣá ni mo pé ó bá ń kí o. Àdùnmàdàn arẹwà lọ́kùnrin ni. Ọmọ kan bí ẹgbàágbèje olórí ọmọ ní í ṣe. Ìwọ ò wá ní kú fọ́tayọ. Ìwọ ò ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Wà á dàgbà wà dògbó nílé ayé. Wà á bẹ́gbẹ́ pé wà á lálùyọ ni. Àwọn òbí rẹ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ̀sáré rẹ. Wà á dàgbà wà dògbó nínú owó nínú ọlá ńlá nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́hùn ọba. Ìlọ́wádìí àwọn bàbá rẹ̀. Àyìndé járelé o. Ire mi dé dákun jẹ́ ń bá ọdẹnu gádé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mébí wọn lọmọ orí mọ́lú sí àgbé o. Ọmọ òkè sópin ọmọ oníyàn òṣòro. Ọmọ ọ̀nà yẹlu lọ́jà gbó ọlọ́jà gbó o. Àyìndé o ṣoní mọ́ọ̀nì ṣonínú gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. Mébí wọn lọmọ àṣàlẹ̀ jẹjẹ ọmọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ó robi rírí bí ogún bí ọgbọ̀n ayá ń bẹ nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Mébí wọn lọmọ onígbò mámàdé o. Bàbá yín ló nígbò máma wọ̀. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni ẹbọra. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni àtẹ̀mọ́lẹ̀. Mébí wọ́n lọ́mọ ẹ̀yìn kùlé lọ́tà wá. Inú ilé la ṣe ní gbé. Ọmọ òde fìlàdé làákàyè ń bó pẹ́ títí òbí lágbó. Àmọ́ làákàyè bàbá ńlá bàbá yóò màmá ní jẹ́ gbó láyéláyé. Mébí wọ́n lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún. Òǹlẹ́ ọmọ alágẹmọ mo kí ọ o. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó dọ́là ó tó gbóde. Ìjẹ̀bú ní náwó dọ́là kòyìnbó tó dé. Òyìnbó dé lówó ọ̀hún pọ̀ sí ni. Mébí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ayọ̀mídé mo ló kú ọdún. Ire mi dé mo ló sì kú àṣeyẹ ni. Àyìndé o ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan ewì kí ọ̀la tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibulai tara ń fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.